Happy birthday to you, dear Pastor Samuel Dada. Happy birthday to you. Mo bá ọ dúpẹ́ lọ́wọ́ ọba ayérayé, ọba tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Aya rere tọ́lọ́run fi fún ọ, Ọlábísí Ọmọlára Dada. Ó ní báwọn kí ọkọ òun, olówó orí òun, everything, ṣúgà òun, bọ́tà òun, láìfù òun, láìfù aya òun. Ó ní bá ọ kí ọ bí ológun ẹrú o. Ó ní bá ọ kí ọ bí ọlọ́gbọ̀n ìwọ̀fà. Ó ní bá ọ dèlù bàbá tó bí ọlọ́mọ. Sámúẹ́lì Dada, bàbá alábòjútó, máa gbóhùn lẹ́nu mi. Ìwọ lọmọ Ìjẹ̀rò Èkìtì, Ìjẹ̀rò nílé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ olókè àgbá, níbi ọ̀run ti rò dẹ̀dẹ̀dẹ̀ òsùn. Ìwọ lọmọ olókè àgbá o, níbi ó ti ń lù jùgbù. Ẹni gòkè àgbá ké mú mi Ìjẹ̀rò, òkè ọ̀pẹ ní bùṣe. Níjáwé níjòrò, ọmọ olójú Ìjẹ̀rò nídìí àsè, ọmọ Ìjẹ̀rò ń kà lọ́rùn. Ọmọ olójú Ìjẹ̀rò àná tẹ̀yìn wò, ọmọ olójú Ìjẹ̀rò abẹnimẹ́mú. Ìjẹ̀rò ṣọ̀gá lórí omi ìsàlẹ̀ rẹ̀ mú. Ó ní ẹ ó ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o, nínú àlàáfíà ara. Bàbá alábòjútó Dada ní ó ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú àlàáfíà ara. O ò ní bá wọn fọwọ́ gbòkú aya sí, o ò ní fọwọ́ gbòkú ọmọ sí, o ò ní fọwọ́ gbòkú ẹnikẹ́ni sí. Láṣẹ Elédùmarè. Ọdọọdún làárọ̀.